bi olohun bi ku se ma nlo elomi panu le ni eh be nisin tawon yen ti mo yan lo o ma dide baba ti wa nbi elekeji re oni lo olohun o gba ogbogbo ani osiku loju yin eni ba ni eku agba ku yin ku amen si toju be lo ataro baba ti wa nbi ataro lati ba ti le ti mo mo de ba won bi bayi ni won ti wa mi won ti mu owo church won ti gbadua so eyin le ni agbon wa lekeji baba re e ma fon ka sibe e je baba mo baba e kon wa joku baba die die ta ka yan ba le wa bi baba na to e to ti be ma ti na bi bi da e be na wa ko ke tu re baba die die ya wo won da e ti awon eyan bo won se o Baba samu yan ti e pe lati gba mo ti wodo yin ah won pe o won pe yin eh mo gbo te so kini kan laaro e lawon ti o ti e pe yin mo eh ti won pe yin awon tan pe yin mo won tun wa ese pe yin won pe won ayo so pe eh awon ti gbo pe agbara Gabriel ti da soro awon ti gbo pe agbara Gabriel ti da soro re mo ke won ni orun won nitori orun e ti orun reflection baba die die ma ori o si ku tin ti o ku tin ti o ku tin ti nitori orun ni o tori orun e ma bo tori orun ni o oya reflection okay won ni to won le awon ope yi tori kini won ni pe awon ti gbo pe agbara Gabriel ti da si oro ni won lawon ti gbo pe agbara Gabriel ti da soro yin e so po lohun ni Olorun ni ise eyan abe joko e bidiri aga anu ma dide fun yin baba kini kan ni ke ma so lori afefe e ma so pe mi Ajikanle o le ku bayi o ni ku ki pada le jiran aja ki gimbo lo gbole se o le mi o le ku o mi o le ku bayi o ajo le pe e gbon ti bibeli so npa yin ni o leyin oni ku iku kankan bi ko se yiye ka ele ma royin se so ko si se kayan riru yin be se to mi ba ninu emi ati ta lo sanraju ta wa ni ka wu emi sanraju yin lo o le pon sanraju mi lo tintinu so ke en wa ri baba se to yi o wa ni ku lokan iru eni be e bi e ni o fi di so baba Ajikanle musili wi se God bless you lovers all over the world good afternoon good morning good evening e ku ya leta e ku aro ni wakati ki wakati ti e ba wa I am greeting you with the love of Christ Munki ni pa ife Kristi pe bi Oluwa ti wa ti emi wa a o jo ri anu gba eh enikeni ti wo ba ni pa lati se iran lowo fun o ohun la le ni keji re e wo gbogbo ika yi ni jamula bet won to ra won gbogbo eran jo jamula bet ba se jo jamula to won ga to ra won Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀dá ènìyàn ṣe rí. Ìran ẹ̀dá ènìyàn láyé àdọ́gba. Ó dá fáwọn kan kò dá fáwọn kan. Sórí wọn tó dá fún mọ́ bu àwọn tí ò dá fún o. Ìwọ tó lọ ń bá ọ ṣe mọ́ bu àwọn tí Ọlọ́run tún bá wọn ṣe náà. Àánú larígbàánú ayé àánú dẹ̀ sọ̀tọ̀ọ̀tọ̀. Mo kí bàbá ìkú oríire mo kí wọn nípa orúkọ Ọlọ́run pé ẹ̀mí wọn tó wà ìrètí ló sì wà. Ti emi e ba si wa ireti nbe ti emi ba wa aye si wa fun yan ti emi ba wa ola si wa fun yan